Aku dede woyi ayin eyan mi. Mo ke wa ninu ile alayo ibi kibi ti e ba tin wo mi. Oju te fin wo mi, oju na ni fo. Ti te fin gbo mi, eti na ni di. Ire ire la ma fo ti wa ri. Ire ire na ma fi ti wa gbo. Fa ba yin te wo mi ni igba koko. Oruko emi omo yin, aburo yin. Oni Dr. Avis Abolade nkan ti mo mu wa fun wa leni otun se mo pe lodo ti wa otun otun ni totun la tun mu wa fun wa ni eni yi e ma ba wa ka lo lakoko e ma gbagbe lati subscribe sori channel yi abe yin ni en lolufe wa nta fe lowo yin na ni e ejo tori tolorun e ba wa subscribe sori channel yi e ba wa share video yi kakiri agba nlaye ore ara ojulumo e ba wa share video yi fun won ka won na je anfani e ko ma je pa wa nikan la ma je anfani awon nkan ti a n so lori eto yi ejo tori olorun nta fe lowo yin olufe wa na ni a de mo pe e se fun wa e se fun wa o da wa loju be owo ti e ma fi wo wa Olorun ni fi owo na ko ni fi won yin owo yin o ni kan isale apo lotun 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 ori otun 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 Olorun a ma se fun yin ki la mu wa leni ni ti mo mu wa mo pe gege mo so siwaju otun otun na ni mo te ba gbiyanju ati mo subscribe sori channel yi e mo ri gbogbo nkan ta ba n wa e mo lanfani ati ma gbo wa kete kete e le mo wo wa daadaa ninu ile kaakiri agbanlaye ibi te ba ti n wo mi to ba ye pe aro la wa e kaaro to ba je osan e kaasan to ba je ale e kaalẹ ki mo mu wa fun wa leni nitori awon ẹka eyan awon alaburu aye to tun gbe mi wa ni sori eto leni niyen tori awon kan wa to je pe ko n se gbogbo obinrin ni dọkọdọkọ ko n se gbogbo obinrin lo ma n yale ko n se gbogbo obinrin lo nirinkurin ama awon kan na awon ẹda tọlọrun da sinu aye to je pe ika eyan ni won tan ba ri iyawo oniyawo to wu won yálà wọn kọnu sí ìyàwó yẹn wọn ni pé ìyàwó lé ni o ìyàwó ìyàwó wọn kọnu sí kò gbà fún wọn ó sọ tọrọ fún wọn pé wọn ò kí lè ṣekúṣe ó ní ọkọ tòun sílé torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin á níyàn ńlé láti máa da ọkà láàmú tó máa kọrù sí obìnrin bẹ́ẹ̀ tóbìnrin bá sọ pé òun ò ṣe wọn wàá máa wọ́nà àti pa ọkọ rẹ̀ tó gbé mi wá sórí ètò léni nìyí sẹ́rí mi ò fi ògùn yín sílẹ̀ fún wọn tó jẹ́ pé ìyàwó oníyàwó ló mọ ń bá sùn mọ́gùn ògùn mọ́gùn ni mo mú wá léni ẹ̀rọ mọ́gùn tó jẹ́ pé tí wọ́n bá fi mọ́gùn sí obìnrin lára kò ní ràn wá lọpọlọpọ ẹlòmíín ẹgẹ mọ ìsọ síwájú aláburú ayé ni wọn ìyàwó oníyàwó ló máa ń wù wọn wọn wàá fi oògùn sí ìyàwó yẹn lára pé tọkọ tó bá ti délé tọkọ bá ti bá alájọṣepọ ọkọ yẹn ó gbọnà ọrun lọ ni àwọn wàá palẹ ìyàwó yẹn mọ kí wàá làwọn ṣe láfi dènà mọgùn táàfin nílùú tó máa fi sára obìnrin wa ẹgẹ mọ ìsọ síwájú ìwọ ẹni tó bá wò pé ọtí ní iṣẹ́ ìlara tó bá jẹ́ pé ìyàwó ìyàwó ni òun á ń bá sùn káàkiri mọ́gùn náà ni ó padà pa ẹ́ pẹ̀lú àṣẹ ìdùmàrè ìwọ tó ti níyàwó tó jẹ́ pé ìyàwó ìyàwó ló wá ń wù ẹ́ tó wọ́n ń bà lé káàkiri tó ń sàbà sórí obìnrin olóbìnrin tó wá torí tó sọ pé ó ti ní ẹ̀rọ mọ́gùn lára mọ́gùn ni ó padà pa ẹ́ tó bá jáwọ́ mi ìṣekúṣe ìyàwó oníyàwó àmọ́ wa tá a bá ìyàwó oníyàwó sùn tó jẹ́ pé ìyàwó wa ní tó jẹ́ pé àwọn aláburú ayé wọ́n fẹ́ torí ìṣẹ́jú márùn-ún ká
ká fi rán wa lọ́rùn ọ̀sán gangan. Ó wà bẹ́ẹ̀ dáadáa. Ọkùnrin ọlọ́kùnrin máa ń fi ògùn sí wọ́n máa ń fi mọ́gùn sára ìyàwó oníyàwó torí ìgbádùn tí wọn láti fẹ́ ọmọbìnrin yìí. Kí láwa kí wọ́n láwa ṣe nǹkan kékeré náà ni. Ẹ jẹ́ ká lọ wá egbò iyanrìn. Egbò ẹ̀fọ́ iyanrìn. Fáfa náà wá tí a bá mọ tí wọ́n pè ní iyanrìn màá fi iyanrìn hàn wá. Ẹ̀fọ́ tí wọ́n pè ní iyanrìn òun leléyìí. Ẹ ti rí báyìí. Ẹ̀fọ́ tí wọ́n pè ní iyanrìn òun ní iyanrìn. Ẹ ti rí báyìí. Lọ́dọ̀ tiwa nílùú tí wọ́n ti bí àwa ẹ̀fọ́ tiwa táwa ń jẹ nìyẹn. Òun ní ẹ̀fọ́ ni o. Fáfa náà wá tá a bá mọ̀ iyanrìn nìyẹn. Wọ́n ní ará ní sáà wa fi iyanrìn jẹ̀kọ́ gbóná. Ẹ ti rí ẹ̀fọ́ táwa ń jẹ lọ́dọ̀ wa nìyẹn. Ṣé rí ẹ̀fọ́ yìí náà ni egbò ẹ̀ ń là lọ wá. Ẹ rí pé nǹkan kékeré ni. Egbò iyanrìn yìí òun là á wá. Á wá tí ó pọ̀ gbogbo èèyàn lè lò ó. Á wá wá ẹpọn adìẹ àkùkọ. Ẹpọn rẹ̀ méjèèjì yẹn òun là á wá pẹ̀lú ẹ̀. Àti odidi atare kan á jo. Nígbà tá a bá jo tá a lọ tó kúnná. Á wá fi sín gbẹ́rẹ́ yíká ìdí wa. Tó ti yẹyín. Á fi sín gbẹ́rẹ́ yíká ìdí wa báyìí. Òun là á sín gbẹ́rẹ́ yẹn sí. Gbogbo èèyàn ló lè lò. A lè fún ọ̀dọ́mọkùnrin lò. Obìnrin náà lè sìn. A lè fún obìnrin tá a bá sìn iṣẹ́ ìsára. Ẹ jẹ́ ká sìn fún ìyàwó wa náà. Torí pé tán bá fi ògùn yín sí obìnrin lára tán fi mọ́gùn sí lára pé kọ́ ọkọ lù kán dẹ̀ tàkú tí kú fọ́kọ. Kò sí ń pa àti ó sì ọkọ. Kódà kò ní turun gangan kan ní ara ọkùnrin. Bó ti lè wù kó rí. Ẹ má jẹ́ ká fi ṣeré. Egbò iyanrìn. Egbò iyanrìn. Àtòdidi atare kan àti ẹpọn adìẹ àkùkọ. Kí adìyẹ kó jẹ́ adìyẹ ìbílẹ̀. Adìyẹ ìbílẹ̀ ni kó jẹ́. Ẹ má jẹ́ ká lo agric. Tó ti yẹyín. Ọlọ́run á jẹ́ ká rí ṣe. Ọlọ́run á jẹ́ ká rí ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run tí iṣẹ́ yìí bá wà ní ara wa. Ẹ jẹ́ ká gbàgbé tó ń jẹ́ mọ́gùn. Ẹ̀rọ mọ́gùn tó kọ̀nfàmù ni. Ẹ̀rọ mọ́gùn tó kọ̀nfàmù ni. Ẹ rí pé ọ̀tún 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 náà là ń mú wá. Ẹ má gbàgbé láti máa subscribe sórí channel yìí. Ẹ má gbàgbé láti máa subscribe. Ẹ bá wa share video yìí. Ẹ bá wa like ẹ. Bí tẹ́ ti ń mówó tẹ́ fi ran data láti máa fi wò wá lóòrèkóòrè. Ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ní ráhùn owó àtẹ̀mí àtẹ̀yìn à ní ráhùn owó. À ní rí gbé sọnù bí ò sí bí ọmọ. Orúkọ ìmọ̀mọ́ yín tí mò ń sọ̀rọ̀ àbúrò yín Dr. Aviza Bolade. Ire o, ó di wọ̀ bí ọjọ́rọ̀.